jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o ò ṣe jíjẹ lókun o kò má má pariwo. bàbá oko sóòtú ti dé. ọpẹ́ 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 ògo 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 fọ́lọ́run lókè ọba mímọ́. ògo fọ́lọ́run sátì ọba mímọ́. jọ́lá àkàlà àtàtúgbé tiwa bàbá ráfíà ikọ́ lóòkun ọ̀la. alákùúkọ connection làwọn ayò níjọlá. bílẹ̀ ẹni bá dá ìyàwó tá a bá gbé tó bá ṣú ọ nílé ọkọ a lè ṣèyàwó lọ́dọọdún lẹ́ẹ̀mẹ́fà fún a lè lọ́dún mẹ́wàá mẹ́wàá la máa ṣèyàwó. a máa ṣe tún mi gbé a máa ṣe tún mi yàn ọkọ mi. a máa lọ ṣe tún mi gbé a máa ṣe tún mi yàn ọkọ mi. ọlọ́wọ́n ọba tó fún bàbá lówó ló jẹ́ kọ́mọ máa jayé bí ọba. ọlọ́wọ́n ọba tó yan ọ̀gá olórin ọlọ́wọ́n ọba tó fọ ọ̀gá olórin hàn ló jẹ́ kọ́mọ ṣe máa ṣakọ́ ní gbòòrò. àná làwọn ọba tó fi ṣẹ̀wí hàn ló jẹ́ káwọn ojú kù lẹ́nu nígboro. bórí kan bá sùn wọ́n ìgbà ló ń ràn ó. ọmọ Jákọ́bù orí ẹ̀ tó sùn wọ́n ó mọ iye ẹni tó ti gbé láti Èkìtì tó ti dọmọ Èkó ní sẹ́yìn. borí kan bá sùn wọ́n àárọ̀ gbá. atúntúndọ́lá Kìṣí à ń rántí ọjọ́ tá a dá sílẹ̀. àtúntì gbé tuntun dé àti gbé tèṣí dànù. délé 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 délé. Joshua mi délé délé délé. ó ti pọ́dún mẹ́ẹ̀ẹ́dógún 15 years báwa sábà káàṣìbí. ó ti pọ́dún mẹ́ẹ̀ẹ́dógún 15 years wàsápọ̀ kàṣílẹ̀ iṣẹ́ ńlá Jacob hotel Jola iléeṣẹ́ Joshua délé délé délé. hòtẹ́ẹ̀lì ti bímọ lóríṣiríṣi ó ti bímọ lóríṣiríṣi ó ti bí Tayétòrò Èkìtì ó bí kan sínú Adó ó bí sí Ìkẹjà orí ìyàlẹ̀ iléeṣẹ́ Joshua délé délé Akogun. tí bá ní mo bá Joshua
mo bá ní mo bá wọn ṣí dọ́là ní 15 years ẹ òwòjọ́ tí mo ti ń gbowó lọ́wọ́ wọn ni. ó ti lé lọ́gbọ̀n ọdún tí mo ti mọ Joshua òkun kò gbẹ̀rí ọ̀sà kò gbẹ̀rí kí láṣìírí ẹwà ẹ Délé àṣírí ẹwà ẹ Délé àṣírí ẹwà bàbá Délé ò láṣìírí kan bàbá mi ò láṣìírí kan Olúwa mi ò láṣìírí kan èyí tó jọ lọ́hùn lọ èyí tó jórí lọ orí jórí lọ ẹ máa fọmọ wọmọ bẹ́ẹ̀ bá fọmọ wọmọ ìyólù tí ẹ pani ìyólù tí ẹ pani èèyàn tó bá tẹ̀lé Délé Joshua gbogbo kábíyèsí yẹ kú kalẹ̀ o onílọ̀rọ̀ ọba ọba Fẹ́mi olùgbèsòye àròjòjòyè ọba nírọ̀rọ̀ ọba àròjòjòyè tú ọba Délé tẹ́gítẹ́gí kábíyèsí ẹ̀yin lẹ fojú pa wá ń bí. àròjòjòyè ṣẹ́rí lẹ́nu mo débi tẹ́gítẹ́gí mo wọlé tẹ́gítẹ́gí ọlọ́rọ̀ mo wọlé tẹ́gítẹ́gí èèyàn kábíyèsí yọbẹ̀kún dayọ̀ olùròyè gbogbo ìrókò Èkìtì èèyàn lájà Adébáyọ̀ ọba múmu ní Aláyédè Àtàó ọba Àtàó Àtàó ọba Àtàó Àtàó Ayédè Èkìtì Àtàó kábíyèsí Àtàó adé apẹ́ lórí Àtàó kí bàtà pẹ́ lẹ́sẹ̀ Àtàó kábíyèsí Àtàó Alájà Adébáyọ̀ Àtàó bàbá kan ń bọ̀ ẹ̀yà tó lọ́nà. àwọn bàbá kan ń bọ̀ ẹ̀yà kó lọ́nà. ọlọ́rọ̀ ń bọ̀ ẹ̀yà kó lọ́nà. olùlọ́rọ̀ ń bọ̀ ẹ̀yà kó lọ́nà. ọba olúròyè ń bọ̀ ẹ̀yà kó lọ́nà. ìrókò bàbá igi olúròyè ọba gidi ìrókò ńlá dò kábíyèsí ṣẹlẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta Èkìtì ni wọ́n ti wá àwọn náà fi Délé Joshua jẹ bàbá ọba ṣojú mi ló ṣe àti lọ́rọ̀ àtayédè. ṣojú mi ló ṣe àti lọ́rọ̀ àtayédè. ọba rọjò jòjò yìí ọba rọjò jòjò yìí àròjòjòyè àdélété jídéjí àti kábíyèsí ọba tó rè mọ́kà Adébáyọ̀ Alájì
àtọba Sunday Ẹkúndayọ̀ Olúróyè ọba. Ìrókò bàbá igi ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo. Ìrókò bàbá igi ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo. Ọlọ́rọ̀ mi ọlọ́rọ̀ mi. Àwo kábíyèsí ọba ọlọ́rọ̀ mi ẹ ṣeun o bá mi lẹ́kìtì kété. Alájà Adébáyọ̀ Múmú ní ìyọba òrìṣà gbèmírè mọ́ka àwòdè ọba Múmú ni o òrìṣà gbèmí ọba ọba Múmú ni. Ọ̀rẹ́ mọ́ka òde o mú mi ní pọ̀ sí láyé. Ọba Múmú ní rẹ̀ mọ́ka òde o mú mi ní pọ̀ sí láyé. Ẹ̀sìn ànábì ń balẹ̀ kárí ayé o mú mi ní pọ̀ sí láyé. Adé méjì lọ́wọ́ lórí ẹ̀ ò dáadé mọ́ka ó tún dáadé ọba. Àtà o kábíyèsí ẹ̀ àtà alájì àtà o ájì Múmú ni ájì Múmú ni ọba Múmú ni Múmú ni. Aláyédé ọba aláyédé gbogbo ayédé ọba Múmú ni ọdẹdẹdẹ awọ ní rìṣà àtà ó awọ ọlọ́rọ̀ awọ ìrókò ńládò awọ ìrókò ńládò kábíyèsí aláyédé ayédé ọba ayédé Ọ̀rẹ́ mọ́ka òde ó gàràfà ó sàṣàfà mọ́rùwà ó sọ kó bá ṣe tani. Àtà ó ayédé Èkìtì ayédé Èkìtì ayédé Èkìtì ayédé Èkìtì. Àtà ó èèyàn ní pẹ́ẹ́dé kó sí ìlú. Àtà ó èèyàn ẹ̀sìn káyà kábíyèsí. Àtà ó mùsùlùmí òdodo mùsùlùmí òdodo. Alájì mùsùlùmí òdodo ni. Alájì sọ̀rọ̀ mọ́ ọkọ̀ àtúndé. Mùsùlùmí ọba onípẹ̀dé o. Mùsùlùmí ọba onípẹ̀dé. Ẹ̀sìn ká àwọn ọba onípẹ̀dé o. Mùsùlùmí ọba onípẹ̀dé. Àwọn àtàyédé ọba Múmú ni. Àtàyédé ọba Múmú ni. Mùsùlùmí ọba onípẹ̀dé. Joshua ló so gbogbo wa pọ̀. Joshua ló so gbogbo wa pọ̀. Délé ló so gbogbo wa pọ̀. Joshua ló so gbogbo wa pọ̀. Tẹ́lẹ̀ bá ò bá pé níyàwó. Ìṣàròfin Àmọ́ bàbá olówó. ó tọ́lẹ̀ ní àyálé. Ọba Mùsùlùmí Ọ̀fọ̀lábí onípẹ̀dé. Nítorí òkè o bàbá kẹ́ẹ̀pẹ́ láyé. Mo fẹ́ lówó mo fẹ́ ra mọ́tò bí ìsìbàbọ̀ olówó. Mo fẹ́ lówó mo fẹ́ ra mọ́tò. Bí ìsìbàbọ̀ olówó.
olóṣooṣù wo ikú ọdún yìí ò pa ẹ́ mọ́ olóṣooṣù tọdún tó ń bọ̀ ò ní pa ẹ́ olóṣooṣù o. ọmọ tápá léhùn pé Olúbísí ọmọ ẹran kó yá yòó. ọmọ òbí máa tù lọ́kọ̀ ọmọ yóò hàn àpárá gidi ọkọ̀ àpárá mẹ́rìndó. ọmọ bí tápá bá kú anìkan bá ń wó dúdú òwú òdúdú òwú ṣọ̀mọ̀ àpárá òwú ṣọ̀mọ̀. ọmọ jùmí ní kótó kí bá tèmi ro kókó lé. agbáǹdán kù ní àmì o. ọ̀rẹ́ méjì bí ọmọ ìyàtọ̀ dáadé. ẹ wo wọn ẹ̀sìn káyà olóṣooṣù ọba gidi ẹ̀sìn káyà olóṣooṣù ọba wa ni onípẹ̀dé kàbíyèsí o ọba gidi ni onípẹ̀dé kàbíyèsí o ọba wa ni Musiliu mi ọba onípẹ̀dé o. Musiliu mi ọba onípẹ̀dé. ó yóò mú ṣàmà ṣàdúrà aláṣẹ ṣàmà ṣàdúrà aláṣẹ ṣàmà ṣàdúrà aláṣẹ ṣàmà ṣàdúrà èpè bàbá rẹ tó ń gbé kiri. ṣàmà ṣàdúrà ṣàmà ṣàdúrà. èpè bàbá rẹ tó ń gbé kiri ṣàmà ṣàdúrà. máa ṣàdúrà àní kò máa ṣàdúrà o èpè bàbá rẹ tó ń gbé kiri ṣàmà ṣàdúrà. Musiliu ṣàmà ṣàdúrà. èpè bàbá rẹ tó ń gbé kiri ṣàmà ṣàdúrà. gbogbo Senators Club gbogbo yín mo kí ẹ ṣeun gbogbo weathers pátápátá Senators. Olúọmọ ti dé o Olúọmọ wọ́n mọ bí tóbi ń bá wọnú àgbọn ni wọ́n ṣe ń bínú. system bó ṣe ń ṣe kò yé wọn ni wọ́n ṣe ń lérí wọ́n ní ibo ló ti ń rówó ojoojúmọ́ ló ń rówó ná. iṣẹ́ Ọlọ́run ní system ènìyàn kọ́ o. ẹni bá tu wo wá balẹ̀ lọ ènìyàn kọ́ Ọlọ́run ni. wọ́n competition wọ́n ní kọ́ mú wọn ọlọ́pàá ṣèwádìí wọ́n ní kí system máa lọ ó tàn bí ó tàn. Òtítì tó ní báírò ìka ara ilẹ̀ bínú sí ara ilẹ̀ ìlérí fún. system Ọlásùpọ̀ Babalọ́lá system Ọ̀gbẹ́ni Ọlá ọkọ̀ Fọlákẹ́ o system èèyàn Kàndóso mi system mi. èèyàn Kúnlé ọ̀tọ́ọ̀ṣì system mi. èèyàn tó kúrú mi ò rí òkúrú kí ló dé. òkúrú ọkọ Rísíkátù mi ń kọ system ẹ̀jẹ̀ bàbá rábíyá. system mi. Olúwọmọ àgbàdo Olúwọmọ Ìjàyè. gbogbo orílẹ̀ àgbàdo ló fi ẹ́ joyè Olúọmọ. gbogbo orílẹ̀ àgbàdo kókó nínú Senators Forum. ẹgbẹ́ àtọ́ba tẹ̀lé bọ́lábọ́lá ẹgbẹ́ Dr. Ani Ìkáyé ẹgbẹ́ Sunday Okuru ọbọ̀ kọ́sì ìfarawani
ẹgbẹ́ system olúọmọ látòrí ilé àgbàdo títí tó fi dé tó gate olúọmọ látòrí ilé àgbàdo títí tó fi dé tó gate olúọmọ látòrí ilé àgbàdo títí tó lọ tó gate olúọmọ ẹ̀yin lẹ́ni. látòrí ilé àgbàdo títí tó fi dé jàyè ọlásùpọ̀ ẹ̀yin lẹ́ni. a ní láti jàyè títí tó fi dálàkù kọ́ lásùpọ̀ ẹ̀yin lẹ́ni. látàlákù kọ́ títí tó fi dókè lò olúọmọ ẹ̀yin lẹ́ni. látàgbàdo títí tó fi dójúkọ ọlásùpọ̀ ẹ̀yin lẹ́ni. ayé ló yẹ kí gbajúmọ̀ ó jẹ́ o. ìyàwó tó sì gbajúmọ̀ lóde o. òṣì òdò lọ máa bí ikọ̀ ẹ̀. ayé ló yẹ kí ṣùpọ̀ ó jẹ́ o. ìyàwó tó sì gbajúmọ̀ lóde o. òṣì òdò bàbá mi mọ̀ rí. ayé ló yẹ kí bàbá lọ́lá ó jẹ́ o. ìyàwó tó sì gbajúmọ̀ lóde o. òṣì òdò lọ máa bí ikọ̀ bó bá sí nílé wọn fẹ́ kó yan ẹ kéré bó bá sí nílé àpọ̀lọ̀ ẹ̀kẹ́rẹ́. ọlásùpọ̀ bó bá sí lọ́jà òun afẹ́ pàṣọ ẹ̀dá bó bá sí lọ́jà òun afẹ́ pàṣọ tó para nù ọjà báyìí lẹ̀ ṣe o ara nù ọjà báyìí lẹ̀ ṣe o. onímọ̀ bẹ́lẹ̀ nù mẹ́nu. onímú bẹ́lẹ́nu mẹ́nu onímú bẹ́lẹ́nu mẹ́nu bẹ́lẹ́gàn bá ń pẹ̀ kan torí ọlásùpọ̀ o bọ́lọ́dẹ̀ bá ń ṣọ̀tẹ̀ torí ọlásùpọ̀ o mi ò jẹ́ kọjá lọ sàgbàdo kí má yálé wọn mi ò jẹ́ kọjá sàlágbàdo kí má yálé wọn. èèyàn kúnlẹ̀ ọ̀ǹtọ́ sí àwo òkúrú èèyàn kúnlẹ̀ ọ̀ǹtọ́ sí èèyàn kúnlẹ̀ ọ̀ǹtọ́ sí èèyàn kúnlẹ̀ ọ̀ǹtọ́ sí o ilẹ̀ ọmọdé lè jò ṣúwà o ọmọdé lè òṣùwà ọmọ bàbá kọ́nà Joshua o. Kúnlẹ̀ àwọ̀ òkúrú. Àwọ̀ òkúrú. Ìmúlẹ̀kúnlẹ̀ ọ̀ǹtọ́ṣì. Kúnlẹ̀kúnlẹ̀ ọ̀ǹtọ́ṣì ẹ̀gbọ́n Àlàó Adé ọmọ olówó òdòdó. ọmọ jíbe gbé ṣeré ọmọ mọ́lẹ́sẹ̀ bí alárí mọ́lẹ́sẹ̀ òun ọba nílé arọ. gbogbo senate ẹ̀dá forum ẹ̀dá ọ̀làdó òkun tòkunbọ̀ wọn ara wa ní ẹ má gbàgbé òyìnbó nù wá ààrẹ àgbáyé ààrẹ orí mi má jẹ́ ń ṣàrẹ ọ̀nà kakanfò. ààrẹ ẹ̀dá mi má jẹ́ ń ṣàrẹ ọ̀nà kakanfò. akọ́mọ ní mú kọ́ o. mo rà akọ́mọ ní mú kọ́ o Wáídì mi. akọ́mọ ní mú kọ́ o.
mo rákọ́ máa ní mo kọ́ wáìdì mi. èèyàn ìsìnká àbáka o àkànjí ọ̀làdélé bàbá tí dókítà wà láwọn adé ò Shefiu bàbá oko. Ìdírísù pẹ́díkì èèyàn délé Joshua pẹ́díkì Ìdírísù pẹ́díkì ọ. àní Ìdírísù pẹ́díkì ọ. Joshua ò lè tẹ́ láéláé kò lè wá nǹkan retí gbogbo àwọn tó ti mọ̀ lọ́mọdé nígbà tó wó ń dé kó fojú pa wá tí aláwo kó lóun ò bá wa ṣe mọ́ àwọn ò pé wá lélẹ́rẹ́ mọ́ èèyàn kì í ṣerú ẹ̀ kọ́lọ́hún ọba ó gbàgbé wọn. àdúrà tí mẹ́kúnnù bá ń ṣe fólówó ó yára gbà jù tó lówó sólówó tọ́lá ìmọ̀ye gbà tí à ń jẹ́ mẹ́kúnnù tó bá fún ní 20,000 lásán ibi tínú ẹ bá dùn dé tó bá bọ́ lọ́hún ọba sọ̀rọ̀ ọlọ́hún láti gbọ́ délédélé Joshua délé Akogun délé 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 délé. bí mo bá ń lọ bí mo bá ń bọ̀ mi ò lè gbàgbé délé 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 Joshua mi owó bàbá àkọ́nẹ́ mi. ayé tóró lẹ́kìtì ayé tóró lókìtì ọkọ Lámìdé tèmi wọ́n ń bínú orí mà nìyẹn kò pé kóyìn má má dùn. ọmọ Èkìtì yóò. Èkìtì yóò. délédélé torí ìtìyín ẹ̀yin mọ̀ yọ ọmọ Èkìtì tí mo mọ̀ wọ́n yapa. Èkìtì tí mo mọ̀ wọ́n yapa ọba Èkìtì tí mo mọ̀ wọ́n yapa ọba Èkìtì tí mo mọ̀ wọ́n yapa Joshua náà jẹ́ kí n mọ̀ wọ́n o mo mọ̀ kábíyèsí aláyédè mo mọ̀ kábíyèsí lọ́rọ̀ mo mọ̀ kábíyèsí ọba ayédè mo mọ̀ kábíyèsí ìrókò ńládò Èkìtì tí mo mọ̀. Èkìtì lẹ́pọ̀n àgbo Èkìtì lẹ́pọ̀n àgbo. ẹ wá wọ̀dún ayọ̀ ó ná mi lówó ọdún ayọ̀ ọdún ayọ̀ ọdún ayọ̀ ẹ̀pọ̀n àgbo wọ́dún ayọ̀ ẹ̀pọ̀n àgbo wọ́dún ayọ̀ ọmọdé lè Joshua ni. ọmọdé lè Joshua ni. ẹ wá wọ̀dún ayọ̀. bàbá Yétúndé ọdún ayọ̀. ọmọ Adéyẹmọ ọmọ Adéyẹmọ. ọmọ Adéyẹmọ. ọdún ayọ̀ Adéyẹmọ. Alábẹ̀dé mi ń kọ́ Alábẹ̀dé ń kọ́ Aláyọ̀ ń kọ́ Aláyọ̀ ń kọ́ Safety ọmọ ọlọ́pàá ń kọ́ Adé tó ń ta mọ́tò ń kọ́ Àbànà ń kọ́ Sunday Àràbà ń kọ́ ọmọ Adéyẹmọ. ọdún ayọ̀ Adéyẹmọ
mímì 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 omi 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 kò ní jábọ́ lọ́lá ọlọ́run ọba ẹ̀pọ̀n wa gbowó jábọ̀ tí o ẹ̀pọ̀n wa gbowó jábọ̀ tí o Joshua ó bímọ gan Joshua ó bímọ gan nínú wọn lọ́dún ayọ̀ àìmọye ni tí Joshua ò lè dámọ̀ ọmọ ya yé o tọ́pẹ́ náà ti kà ọmọ ya yé o ọmọ ya yé o ẹgbẹ́ àmọ́ ọ̀lìṣà ẹbí àgbò gbàkàlà láti yànnà pàjá ó dá látàjégúnlẹ̀ gbogbo àlímọ̀ṣọ́ gbogbo àlímọ̀ṣọ́ gbogbo àlímọ̀ṣọ́ tọ́pẹ́ náà ti kà lónìí gbogbo ẹ̀ pátápátá ẹgbẹ́ àmọ́ ọ̀lìṣà bí ìyàgbò gbàkàlà o àbíjó ní fújì tọpẹ́tọpẹ́ ẹwo náà ti kà ọmọ bàbá ráfíà tọpẹ́tọpẹ́ náà ti kà alájí tọpẹ́tọpẹ́ gbogbo lè kí yín alájí tọpẹ́ náà ti kà. Délé ẹ̀tọ́ ní ká jayé bí wọ́n ṣe ń jayé. Ẹ̀tọ́ ní ká lò bá bí wọ́n ṣe lò bá. Ẹ jẹ́ ká jayé bí wọ́n ṣe ń jayé. Ẹ̀tọ́ ní ká lò bá bí wọ́n ṣe lò bá. Joshua ká máa gbádùn. Ká fi gbádùn ṣáyọ̀ àwa ọmọ. Jayé jayé ọmọ jayé jayé ni wá ìgbádùn láwà ìyàtọ̀ mi láwà kájọ tó dára níwọ̀n bá ẹnu káwọ̀sọ tó dára níwọ̀n bá ẹ̀rọ kátọ́jú ọmọ kátọ́jú àyà pẹ̀lú bá kátọ́jú torí ẹ̀yìn ọ̀la. Káfowó mẹ́rí. Torí ẹ̀yìn ọ̀la. Ohun ẹyẹ bàjẹ́. Ló máa gbé fò. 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 Ẹni gbà lówó tí ò lè ná. Èèyàn tó ṣiṣẹ́ owó ẹ̀. Tí ò lè ná. Nígbà àjọ kan ọ̀rọ̀ rẹ̀. Nígbà ọjọ́ kan. Gbogbo dúkìá ọ̀gá o. Ẹni tí yóò máa sílẹ̀. Nígbà tí omi làágùn. Òun gangan ló máa kéré náà. Gbólówó lọ sọ́run. Ẹ̀yin àrígbà máma lò òwe ká pàǹpà. Ọmọ jayé jayé ìgbádùn láwà. Àròwó máma náà ẹ̀ ká pàǹpà. Ọmọ jayé jayé ìgbádùn láwà. Àfọ̀ mi dìde. Akáṣọ. Àfọ̀ mi akáṣọ. Àfijó ní ìfújì. Gbogbo ọ̀tá ní tí ilé tó kọ́. Gbogbo ikọ̀ ọmọdé. Oníkálukú ló ní tẹ́rítírì tiẹ̀. Láti jógèètì lọ́wọ́ dí ìrókò. Akáṣọ akáṣọ akáṣọ. Ọmọ tí Kándoso bàbá ráfíà. Mú ti hù mí mú ti hù mí. Ẹ wo mú ti hù wọn akáṣọ. Àfijó onífújì ní gbogbo wọn. Àwọn ọmọ bàbá ráfíà. Àpadà sábúrú oníkànnì láéláé. Mo ti rí bẹ́ẹ̀ ni kí ọ níbí ọ̀rẹ́ mi.
Ìdírísù Àdìsá pẹ́díkì ọ̀hún Àdìsá ọ̀rẹ́ Àlàó Shefiu tipẹ́tipẹ́ láti kékeré ọ̀gá mi ń bẹ níbi akànjí kábàkà ọ̀gá gbogbo wa Ọládélé o Ọládélé o Ọládélé ṣọpẹ́ tiyẹ èmi náà ṣọpẹ́ tèmi ìsìnkàbàkà ṣọpẹ́ tiyẹ èmi náà ṣọpẹ́ tèmi ẹja mi lẹ̀ o Agége wá Ìdírísù ẹja mi lẹ̀ o ọ̀gá olórin l'Agége ẹ̀wò Ìdírí pẹ́díkì ọ̀rẹ́ bàbá ráfíà látàyé alálùmọ́lẹ̀ ẹ̀jẹ̀ mi ní tipẹ́tipẹ́ àjọ ń ṣe ni àjọ ń ṣe ni àti pẹ́díkì ọtí jẹ́ Ìdírísù àjọ ń ṣe ni àti pẹ́díkì ọtí jẹ́ Ìdírísù àjọ ń ṣe ni o àti pẹ́díkì ọtí jẹ́ Ìdírísù àti nẹ̀ṣọ̀ tí ń jẹ́ Ìsìyáàkà àti nẹ̀ṣọ̀ tí ń jẹ́ Ìsìyáàkà àwa àti Kàrúbé àmàmà àwa àti Kàrúbé àmàmà àti Kàrúbé àmàmà àtàbínúwáyé bínúwáyé Àlárẹ̀mú ọmọdéjé sì bínúwáyé Àlárẹ̀mú Àrẹ̀mú àbínúwáyé Àrẹ̀mú àbínúwáyé èèyàn jẹ́jẹ́ ṣàlàjì mọ̀rẹ́lẹ̀ Kúnlé yọ̀ǹtọ̀ sí brọ́dà mi Kúnlékúnlé ẹ̀gbọ́n Yọmí Tókò mi tó ń bẹ ní London Yọmí Tókò èèyàn tó kúrú mi Kúnlékúnlé ọ̀ǹtọ̀ sí o ọmọ olówó òdùrú ẹni bá rọ́bà Sànjọ́ rí ẹni bá rọ́bà Sànjọ́ rí kówó ọ̀ǹtọ̀ sí dáadáa kí ló fi jọba Sànjọ́ Kúnlékúnlé ọ̀ǹtọ̀ sí mi o Kúnlékúnlé ọ̀ǹtọ̀ sí mi àmọ̀wé Èkó àmọ̀wé Ẹ̀gbá èèyàn Àbànà 1 Àbànà 2 Àbànà 3 Àbànà 4 Kúnlékúnlé ọ̀ǹtọ̀ sí o bàbá sọ́jà l'Amẹ́ríkà bàbá Amẹ́ríkà sọ́jà Kúnlékúnlé ọ̀ǹtọ̀ sí mi ẹ̀jẹ̀ mi ní àmọ̀wọ́ ọkọ̀ Bímbọ́lá àmọ̀wọ́ bàbá Dámilọ́lá Kúnlékúnlé bàbá Désọ́lá owó bàbá Démọ́lá bàbá Déọlá ẹsẹ̀dì ìfẹ́ ẹlọ́pàá Kúnlékúnlé aláṣẹ multi-b Global Resources Limited bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ fẹ́ ra lẹ̀ ẹ jẹ́ ká lọ rí Kúnlé ọmọ olówó òdùrú wa Kúnlé olówó òdùrú wa Kúnlékúnlé olówó òdùrú ọmọ ajífẹ́ gbé ṣe wé ẹyin bùjọ mi Kúnlé sọ́sọ́ bí owó mi Kúnlé Kúnlé olówó òdùrú wa èèyàn Adé ọmọ Ìbàdàn èèyàn Àbànà èèyàn
òkúrú ọkọ̀ tí rí síká ẹ̀ka hàn kúlẹ̀kúlẹ̀ ọkùrú mi ọkùrú mi ọkùrú mi. èèyàn tó ń tọ́ ṣe o ọmọ olówó òdúró o. ọkọ màmá jẹ̀ṣà ọ̀hún tó ṣe bú kúnlékúnlé kò ṣe fọwọ́ kàn bàbá tí ò ṣe jí gbé ọ̀hún tó ṣe bú kúnlékúnlé ẹ̀gbọ́n yọmí tó kò mí kúnlé ọkọ Bímbọ́ Lámì bébì mi ìyàwó mi ń kọ́ bó bá délé kó o bá mi kí Abímbọ́lá ìyàwó mi tó ṣú ọ lọ́dẹ̀dẹ̀ ọkọ tó ń bá mi tọ́jú bùrọ́dà mi kúnlékúnlé bàbá dá mi lọ́la owó bàbá dé sọ́lá kúnlé bàbá dé mọ́lá kúnlé bàbá dé ọlá ẹsẹ̀dì fẹ́ lọ́ba kúnlékúnlé ẹsẹ̀dì fẹ́ lọ́ba kúnlékúnlé gbogbo lé onílẹ̀. wọ́n ti sọ di gíga gbogbo lé onílẹ̀. wọ́n ti sọ di gí wọ́n ti sọ di gí ẹ̀yin lẹ sọ di gíga. gbogbo lé onílẹ̀ o. wọ́n ti sọ di gíga gbogbo lé onílẹ̀. wọ́n ti sọ di gí wọ́n ti sọ di gí ẹ̀yin lẹ sọ di gíga. ọmọ bàbá fọ́tò láàké ọmọ akínsọmí o ẹ̀gbọ́n mi ni èèyàn mi ni ọmọ akínsọmí fẹ́mi fẹ́mi ọmọ akínsọmí ẹgbà mọ́lì ṣàbí ọmọ akínsọmí ọkọ kẹ́mi special ọmọ akínsọmí ẹgbà mọ́lì ṣàbí ọmọ akínsọmí fẹ́mi fẹ́mi ọmọ akínsọmí fẹ́mi fẹ́mi ọmọ akínsọmí fẹ́mi fẹ́mi ọmọ akínsọmí ọmọ ará akémàjò ọmọ màjò ń jó lọ́fà ó jó lọ́fà tán ó gbódìdí ẹni. ẹgbà mọ́lì ṣàbíà gbogbo àkàlà wọ́n kọ́ kẹ́míkẹ́mí ẹ̀jẹ̀ ti kándò sọ ẹ̀gbọ́n mi ni bàmí kékeré kúnlé aláṣẹ yìí ní tó tẹ̀ mí jó ọmọ akínsọmí bí bá kí wọ́n dáké bá kí wọ́n dé gbòòrè ìlú aláwọ̀ Shefiu mi o bàbára fíafíà fẹ́mi ọmọ akínsọmí fẹ́mi ọmọ akínsọmí ẹ̀wògbà tó ti ń bàbọ̀ wá kókó nínú Senate Elders Club ó ti pẹ́ táwọn tí ń fàwọ ìbò ṣeré kò bá fọ́ lọ́wọ́ wọn rí o ọmọ akínsọmí ó bówó ńlé ó tún ṣiṣẹ́ kúnlé ó bówó ńlé ó tún ṣiṣẹ́ kúnlé àwọn bàbá wọn kúnlé wọ́n fi iṣẹ́ fọ́tò kọ́lé wọ́n fi iṣẹ́ fọ́lò wọ́n fi ránmọ́ ní ilé ìwé rẹpẹtẹ ẹ̀yàn wọ̀ ọmọ akínsọmí fẹ́mi fẹ́mi ọmọ akínsọmí ọmọ Akins photo ọmọ akínsọmí Akins photo ọmọ akínsọmí dání ò mọ wọn o dání ò mọ wọn nísàlẹ̀ àké o ọmọ akínsọmí ọmọ Akins photo ọmọ akínsọmí fẹ́mi fẹ́mi akínsọmí mi o. aláṣẹ yàrá mi fẹ́mi wọ́n polókè mi ṣe fẹ́mi. bẹ́ẹ̀ bá fẹ́ lọ sí ìlú òyìnbó ẹ wá sí ilé iṣẹ́ wa o ẹ fẹ́ ra tíkẹ́ẹ̀tì ẹ wá sí ilé iṣẹ́ wa o bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ bá fẹ́ gbádùn ẹ má bọ̀ ní Unique Hotel fẹ́mi fẹ́mi ọmọ akínsọmí ẹgbà mọ́lì ṣàbíà gbogbo àkàlà
Akínsọ́mi Fẹ́mi ọmọ Akínsọ́mi. Èèyàn òrejò ń sá bàbá òrejò. Bàbá òrejò. Ààrẹ àgbáyé máa gbọ́ bí mo ṣe ń gbọ́ ọmọ Akínsọ́mi. Ìjẹ̀ṣà òṣèré ààrẹ o àgbáyé o ọmọ olóbì wọ́n ti rí wọ́wọ́wọ́ tí wọ́. Máa gbọ́ bí mo ṣe ń gbọ́ ọmọ Akínsọ́mi Fẹ́mi ọmọ Akínsọ́mi. Ṣì Fẹ́mi ọmọ Akínsọ́mi. Fẹ́mi ọmọ Akínsọ́mi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́jọ́ òun gàgbọ́n ọmọ Akínsọ́mi. Pẹ̀lẹ́ lẹ́jọ́ òun gàgbọ́n ọmọ Akínsọ́mi. Pẹ̀lẹ́ lẹ́jọ́ òun gàgbọ́n ọmọ Akínsọ́mi. MC. Ẹni tí mò ń wíre yẹ o Sakademus. Ọkùnrin méje Sakademus. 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 Ọlọ́run má pa Sàká lọ́mọdé o. Ọlọ́run má pa Sàká lọ́mọdé. Béèyàn bá kú lọ́mọdé ó ti kàgbákò. Béèyàn bá kú kékeré ó ti pàdánù. Ọlọ́run má pa Sàká lọ́mọdé. Ọlọ́run má pa Sàká lọ́mọdé o. Ọlọ́run máa pa Sàká lọ́mọdé. Lọ́mọdé Ọlọ́run máa pa. Ọlọ́run máa pa Sàká lọ́mọdé. Ẹni bá kú lọ́mọdé ó sì kàgbákò. Béèyàn bá kú lọ́mọdé ó sì kàgbákò. Ọlọ́run máa pa Sàká lọ́mọdé. Sàká aláṣẹ Sóládò Tẹ́lì. Ilé iṣẹ́ ńlá phase 1. Phase 2, phase 3, phase 4, Sakademus. Ẹni wọ́n rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin Sakademus. Aláṣẹ Solar Sakademus. Sàká ti ṣú ọlọ́kùnrin èèyàn ti délé tó ṣú àmì. Kò sí gbogbo ìgbà ni mo máa ń rí Sàká pẹ̀lú Joshua délé. Ni mo máa ń rí Sàká pẹ̀lú Joshua délé. Sakademus. Saka. Àná Ọlọ́run máa pa Sàká lọ́mọdé o. Ọlọ́run máa pa Sàká lọ́mọdé. Sóládò Ọlọ́run máa pa. Ọlọ́run máa pa Sàká lọ́mọdé. Ẹni bá kú lọ́mọdé ó ti gàgbákò. Ẹni bá kú lọ́mọdé ó ti pàdánù. Ọlọ́run máa pa Sàká lọ́mọdé. Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ rodò pẹ́pẹ́. Sàká Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bá mi lọ tá mọ́lẹ̀. Ọlọ́run lọ wọ́n mọ́lẹ̀ bí ẹni lọ rodò. Ọlọ́run gún wọn mọ́lẹ̀ bí ẹni lọ rodò. Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ rodò.
ọlọ́run lọ táyé mọ́lẹ̀ bí ẹni lọ́rọ́dọ́. ọmọọṣẹ́ tọrọ tó jẹun ọmọ bá ń kọ́lé. Àlàní mo mọ̀ àwo nìyẹn o. bá ń kọ́lé mo mọ̀ àwo nìyẹn o. brọ́dà mi ọpẹ́ tẹ́yìn bá kọ́ tì. ọpẹ́ yẹn mà tí ó ti gbàbọ̀dé nìyẹn. Joshua ọpẹ́ tẹ́yìn bá kọ́ tì. ọpẹ́ yẹn mà tí ó ti gbàbọ̀dé nìyẹn. bílù wáyé tòrò bá dùn ẹ má gbàgbé Sẹ́ríkì. bílù wáyé tòrò bá dùn ẹ má gbàgbé Sẹ́ríkì. ẹ má gbàgbé Sẹ́ríkì ò ṣe báwọn ní ìmúlẹ̀. ẹ má gbàgbé Sẹ́ríkì ò ṣe báwọn ní ìmúlẹ̀. àwọn lálákà àyè tòrò ẹ má gbàgbé Sẹ́ríkì. ẹni bú ṣàlà ó fọgbà yé ẹni bá yìnbó ó tẹsẹ̀ bókun. ẹni bú ṣàlà ó fọgbà yé ẹni bá yìnbó ó tẹsẹ̀ bodò. ẹni bẹ́ẹ̀rí máa dé olùfẹ́ ọba. ẹni bẹ́ẹ̀rí máa dé olùfẹ́ ọba. ìdòfò yìí ó ìdòfò yìí oní. Gbàgbàkúgbà. òyìnbó ní property ó ṣeun ó ń talé ó ń ralé ó ń ralé ó ń talé. ká ní ìkàyé property èèyàn nìyẹn. bàbá Ráfíà ọmọdé Adekunle àwa ló lórin tẹnìkan ò gbọdọ̀ fojú di àfẹni tó bá máa gbọ́rọ̀ kà á tọ́. àwa ló lórin tẹnìkan ò gbọdọ̀ fojú di. àwa ti gbọ́ pé wọ́n ń kọrin fèsì kọ́ láwídélé. orin gidi là ń sọ. a gbọ́ pé wọ́n ń kọrin fèsì kọ́ láwí. orin gidi là ń sọ. Joshua orin tó jẹ́ ti ń gbèsè àgbọ̀ máa yẹ tí. ìyẹn lórí tiwa. àwa ti jù wọ́n lọ tẹ́lẹ̀ náà àjùlọ kọ́. àjùlọ kọ́ dàgbà o apá ọmọdé ò ká kí ó ṣe. Joshua ni wọ́n sì wà o. ọ̀sà ò gbọ́dọ̀ gbẹ o àìgbẹ́. àpò ẹ ò gbọ́dọ̀ gbẹ. ọ̀sà ò gbọ́dọ̀ gbẹ o. àpòwẹ́ ò gbọ́dọ̀ gbẹ. Joshua ẹyẹ olúparamàdà. ẹni tí rè máa ń kó ṣe ya. Joshua èmi mo ti kọrin ẹni ṣó. mo ti kọrin ẹni ṣó. ẹlẹ́dẹ̀ fẹ́ ṣọ̀kadà ló fẹ́ mọ́ láṣọrò. Àlàó máa ń sọ̀rọ̀ ọ̀tá ẹ̀sà gbẹjẹ ta ló jẹ́ pa a ò ní ṣẹ̀rú owó. Bàbá Búkì o Búkì tí mo ṣèyàwó fún jọ́sí. Babaláwálé nílùú Scotland. Babaláwálé nílùú Scotland. Babalá nìkẹ́ ní Vienna o, ìyẹn nínú Austria o. Bàbá Ọláìyá o, ìyẹn nílùú London o, ìyẹn nílùú UK o. Bàbá Dọ̀tun ìyẹn ní Turkey.
Délé Joshua o bàbá ọmọlọ́lá ìyẹn nílùú London bàbá níní ọ̀la ọwọ́ ọkọ Lámìdé ìyẹn nílùú London Délé Joshua o. gbogbo ọba o kábíyèsí ọba ata Musiliu Olípẹ̀dé mo kí kábíyèsí ọba ata ọba Adébáyọ̀ Alhaji Mumuni ọba o bàbá ẹ ọ Mumuni ọba bàbá ẹ ọba ọba Mumuni ọba ọba o bàbá ẹ ọba o. Mumuni adé méjì lóde o adé méjì lóde ó dádé ọba ó tún dádé mọ̀ọ́kà ó dádé ọba o ó tún dádé àràfà o. Mumuni kábíyèsí ọba ni ọba ọba gidi. ẹ wo Mumuni ọba ọba ni. adé méjì lóde o kábíyèsí wa bá wa. adé méjì ló wà lórí kábíyèsí ọba wa. ó dádé ayédè bàbá tún dádé mọ̀ọ́ká sórí o. Kọ́lá stone òkúta àpáta kọ́lá ò kọ́lá stone. Alao olórúkọ ẹ̀ ń jẹ́ olórúkọ Shefiu Alao Alao ọmọ Adébáyọ̀ Akọ́láwọlé Shefiu Alao. Shefiu Alao. ọmọ wọn láyé tóró lẹ́kìtì Alao Adébáyọ̀ ṣìkò nímọ̀lẹ́ Alao di bàánù aláṣẹ tún tọ́nà tẹ̀lé o tọ́nà kò tẹ̀lé o Alao Adébáyọ̀ mi Alao òye. Adébáyọ̀ mi Alao kí ni wọ́n jẹ́ gbàgbé Adébáyọ̀ ẹ̀ kí ni wọ́n jẹ́ gbàgbé Adébáyọ̀ ó yẹ kí ni wọ́n jẹ́ gbàgbé Adébáyọ̀ o. Báṣọ̀run àgbẹ̀lẹ̀ àgbà òye pátápátá ẹ̀dá pásítọ̀ Adétọ́kùnbọ̀ à ń láti borí ọ̀tá o. Torí pé Jésù yè nínú ayé mi ọ̀rọ̀ ẹkùn kò tún sí mọ́ o. Bàbá ló bá wa ṣe. Bàbá ló bá wa ṣe.
máa fi jóyin bàbá. ìjọyìn bàbá ògo. Adédọ̀kun o ọmọ tókun bọ̀ pásítọ̀ máa fi jóyin bàbá. ìjọyìn bàbá ògo. Àní máa fi jóyin bàbá. ìjọyìn bàbá ògo. Nítorí pé èmi lẹni táyé ti rò. ìgbà kò lè dá kọrin sí. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà o. Ọlọ́run ló máa ṣe. Ọmọọba Steve ọmọọba Steve ẹ wá bá mi jójó ọpẹ́ o. Joshua kọ́ wá bá ẹ jójó ọpẹ́ o. Délédélé kọ́ wá bá ẹ jójó ọpẹ́ o. Joshua ẹ̀yin lẹni táyé ti rò ó ti rò ó. Ṣùgbọ́n mo rí àánú ẹgbà o. Kọ́ wá bá ẹ jójó ọpẹ́ o. Kọ́ wá bá ẹ jójó ọpẹ́ o. Nítorí pé ẹ̀yin láyé Joshua mi o. Bàbá ọjọ́ mú ló jẹ́ pé Olúọ̀run ló bá ẹ ṣe. Máa fi jóyin bàbá. Èmi á fi jóyin bàbá. Ọjọ́ mú òun á fi jóyin bàbá. Máa fi jóyin bàbá. Nítorí pé àwa lẹ́ni táyé ti rò. Joshua. Ṣùgbọ́n mo rí àánú ẹ. Àwọn ọba ìjọ́jọ́ ọ̀pẹ o. Yẹ́yẹ́yẹ́. Ó yẹ ìjájọ́ jọ́jọ́ ọ̀pẹ o. Ó yẹ kájọ jọ́jọ́ ọ̀pẹ o. Ẹ wá bá ẹ jọ́jọ́ ọ̀pẹ o. Joshua ó dúpẹ́ orí àánú gbà ó. Délédélé ó dúpẹ́ orí àánú gbà ó. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ọlọ́run mo dúpẹ́ orí àánú gbà. Délé torí kìí ṣe gbogbo ènìyàn. Atọ́ba tẹ́lẹ̀ o, atọ́ba tẹ́lẹ̀ o, atọ́ba tẹ́lẹ̀ o, bọ́lá bọ́lá. Ojo ti ń pagún bọ̀ o, ọjọ́ ti pẹ́. Ó ti ń fọwọ́ ṣeré bọ̀ o, ọjọ́ ti pẹ́. Èèyàn Dáre Babs, èèyàn Túndé Ayílówó. Atọ́ba tẹ́lẹ̀ o, látàyé alálùmọ̀lẹ̀ o. Ìmùlẹ̀ Délé Joshua o. Èèyàn Adé Ebẹ́dẹ̀, Adé Ebẹ́dẹ̀ o. Èèyàn Adé Ebẹ́dẹ̀ o. Èèyàn máa kí sọ mí, fẹ́mi mi. Àwọn àgbà ọ̀jẹ̀ tí ń gbé kowé ìjókòó láyà. Àwọn aláyé bámbám. Bọ́lá ò máa kí sọ mí. Ọkọ̀ Tóyìn, Atọ́ba tẹ́lẹ̀. Bọ́lá ọkọ̀ lọ́hùn Tóyìn o. Màmá tí bàbá Dámilọ́lá, bàbá Wendy mi. President Bolpe Nigeria Limited. Bolpe property ó ń talé ó ń ralé. Nigeria Limited. President Judanic International Nigeria Limited. President gbogbo Sanity ẹ̀dá
ọmọ àtọ́gbà tẹ́lẹ̀ ẹ máa wo Bọ́lá Bọ́lá èèyàn Délé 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 Joshua èèyàn Délé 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 Joshua ẹ̀tọ́ ní ká jàyé bí wọ́n ṣe ń jàyé. ẹ̀tọ́ ní ká lò bí wọ́n ṣe ń jọba. Joshua ẹ̀tọ́ ní ká jàyé bí wọ́n ṣe ń jàyé. ẹ̀tọ́ ní ká lò bí wọ́n ṣe ń jọba. Dennis ká máa gbádùn ẹ jẹ́ ká bí idán gangan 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 ẹni bá lówó Joshua ẹni ṣiṣẹ́ owó ẹ̀ níjànjàngàn gbogbo dúkìá ọ̀gá o adìtẹ̀ ni ẹlẹ́ni ẹni tí yóò bá ẹ̀ sí bẹ̀. nígbà tí omi làágùn. Dennis òun gangan ló máa kéré náà lẹ́yìn ìgbà tó lówó bá lọ sọ́run apá ẹ̀yin tẹ́ lówó tẹ́ òun náà ẹ̀ ta pàǹpà. àrígbà máa lò ẹ̀ ta pàǹpà o. gbogbo àrígbà máa lò ẹ̀ ta pàǹpà. Joshua mo sọ fún wọn kọ́ máa fẹ́ wọ́n ẹ ṣeré. Délé mo wí fún wọn kọ́ máa fẹ́ wọ́n ẹ ṣeré. ẹ̀wọ̀n wẹ́ ò dá lára o ẹ̀wọ̀n gidi ni o. mo ti jẹ́ kó yé wọn. Délé bá wọn ẹ̀ ò dá lára. Délé àwọn tó fẹ́ lé ẹ bá sọ fún wọn wá sáré kan. èrè sọ fún wọn wá sáré gan o. ẹ̀wọ̀n ọdún tí Délé ti ń bá bọ̀ wọn o kéèyàn ó bẹ̀rẹ̀ akọ́lé ni ó kó níwọ̀n ni wọ́n fẹ́ lé ẹ sọ fún wọn sáré gan o. ẹ sọ fún wọn sáré gan o. kí ni wọ́n jẹ́ ń gbàgbé ẹ ò Délé o. kí ni wọ́n jẹ́ Alao. mo ní kí ni wọ́n jẹ́ ń gbàgbé ẹ bàbá ọba o Délé. bàbá ọba. obìnrin ò lè gbà pé ẹni gbà balẹ̀ òun. adìyẹ ò lè gbà pé ẹni tẹ̀ ẹ̀hún lọ́mọ pa. aṣọ́wó ò lè gbà pé ẹni òun lọ ti mú lọ́fẹ̀ẹ́. ọlọ́pàá ò lè gbà pé ẹni gbà mọ́ lọ́wọ́ òun. ajá ò lè gbà pé gbàgbé olóore Joshua. kí ni wọ́n jẹ́ kí ni wọ́n jẹ́ òun gbàgbé yẹ o. bí Délé fẹ́ náwó ẹ̀rù àbáyín. Sàkámìdé ní swing. ààrẹ àgbáyé lẹ́wọ̀n wò yìí. Sàkámìdé mọ̀ mi. ọ̀yà Sàkámìdé mọ̀ mi. ààrẹ àgbáyé ẹ̀ ń wò. Sàkámìdé mọ̀ mi. ààrẹ àgbáyé lẹ́wọ̀n wò yìí. bó bá fẹ́ náwó ẹ̀rù àbáyín. ààrẹ náwó ẹ̀rù àbáyín. Ìjẹ̀ṣà òṣèré ọlọ́dún ròdù ọbẹ̀lẹ̀ ní ẹwẹ́lẹ́. mẹ́ra àgbàjẹ̀ṣà kí màmá jòbí ìṣògbó kákákáká.
òṣèré onílẹ̀ wọ̀wọ́ ti rí wọ́ òṣèré onílẹ̀ wọ̀wọ́ olóbì wọ̀wọ́ ti rí wọ́ ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ò ṣe mọ́ dúpẹ́ ìjẹ̀ṣà òṣèré àrógùn yọ ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ ògbó òkun o. ìjẹ̀ṣàrẹ́ àrógùn yọ. ìjẹ̀ṣàrẹ́ àrógùn yọ. ẹnìkan ò gbọ́dọ̀. fọwọ́ kan ọmọ ògbó òkun. òṣèré onílẹ̀ wo bí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ẹ ti lọ́ba níjẹ̀ṣà àwa ti lọ́ba níjẹ̀ṣà o bẹ́ẹ̀ni mẹ́jà bá ń tayò ẹnìkan ló máa já sí lọ́wọ́ ìjẹ̀ṣà ti lọ́ba. ààrẹ ààrẹ ajírọ́bà àsùntọ́ba ẹnìkan rọ́bà jẹ́ nìkan lọ o ààrẹ àgbáyé o ajírọ́bà àsùntọ́ba ààrẹ ajírọ́bà àsùntọ́ba ẹnìkan rọ́bà jẹ́ nìkan lọ o ààrẹ àgbáyé o orí mi máa jẹ́ ń ṣàrẹ ọ̀nà kakanfò. ààrẹ ẹ̀dá mi má jẹ́ ṣàrẹ ọ̀nà kakanfò. orí mi máa jẹ́ ń ṣàrẹ ọ̀nà kankankankan. ààrẹ ẹ̀dá mi má jẹ́ ṣàrẹ ọ̀nà kakanfò. olórí mi máa jẹ́ ń ṣàrẹ ọ̀nà kakanfò. ààrẹ ẹ̀dá mi má jẹ́ ṣàrẹ ọ̀nà kakanfò. ìmùlẹ̀ tó lè joṣù àti pẹ́tipẹ́. ẹ̀jà láwọn Shefiu ní gbogbo wọn látàyè alálùmọ́lẹ̀ láti jọ ń ṣe. látàyè alálùmọ́lẹ̀ láti jọ ń ṣe. àdìsá ń kọ́ ó sí ẹ̀fà ọmọdé lé Joshua o àdìsá ò sí ẹ̀fà o. àdìsá ò sí ẹ̀fà. Dangote. àdìsá ò sí ẹ̀fà o. àdìsá ò sí ẹ̀fà. ogun lọ́wọ́ ní bọ́ lọ́wọ́ náà wọn akéwé jẹun ẹ̀jẹ̀ làwọn omi kándoso ogun lọ́wọ́ bẹ̀ẹ́dẹ́ ilé alábẹ́ni kò lò alábẹ́dẹ́ ajáwé tutù fi dọ́sẹ́nu òṣìlẹ̀kùn òbò kí dọ́kà sọ alábẹ́dẹ́. aláyọ̀ gbéra nílẹ̀ kó súnmọ́ bí bí bá ti rá láyọ̀ mo gbọ́dọ̀ ra alábẹ́dẹ́ aláyọ̀ mi o ajíjọlá ń kọ́ ọmọ wọn lẹ́kìtì kété Ọ̀yọ́ Aláàfin náwó ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ Àtìbà mi ò jẹ́ kó yan Ọ̀yọ́ kéré rárá Ọ̀yọ́ ọmọ Aláàfin Àtìbà. èèyàn Fálolú gbogbo Ọ̀yọ́ o ọmọ Aláàfin Àtìbà o. àwa làwọn mi dọ́kọ̀ owó bàbá Ṣẹ́fíà wọ́n bínú orí màá ní alábẹ́dẹ́ aláyọ̀ máa rọra àwò alábẹ́dẹ́ alábẹ́ pẹ̀lú aláyọ̀ pàdé ní wọ́n o. alábẹ́ pẹ̀lú aláyọ̀ pàdé ní wọ́n pàdé ní wọ́n pàdé ní wọ́n. wọ́n mọ̀nú ara wọn alábẹ́ pẹ̀lú aláyọ̀. ọ̀rẹ́ ni wọ́n bọ̀ ọdún ọ̀rọ̀ wọn lọ́sẹ̀ sọ̀rẹ́ dalẹ̀. Ogunlowo alábẹ́ pẹ̀lú aláyọ̀. ọ̀rẹ́ ni wọ́n bọ̀ ọdún ọ̀rọ̀ wọn lọ́sẹ̀ sọ̀rẹ́ dalẹ̀.
alábẹ́ pẹ̀lú aláyọ̀. ọ̀rẹ́ ni wọ́n mọ̀ ọdún ara wọn wọ́n sì ń sọ̀rọ̀ dalẹ̀. ọ̀rẹ́ tá a bá fìnnú wọn ló ń dání. ọ̀rẹ́ ò sí mọ́ṣẹ́ fi wà láwọ̀ ẹni abájọ wà láwọ̀ ẹni. ọ̀rẹ́ tá a bá fìnnú wọn ló ń dání. ọ̀rẹ́ ò sí mọ́ṣẹ́ fi wà láwọ̀ ẹni abájọ wà láwọ̀ ẹni. ọ̀rẹ́ wo yìí ti kúrò láti inú ẹnu. ọ̀rẹ́ wo yìí ti kúrò láti tọpẹ́ o tàbá ṣọ̀rẹ́ débi ìta ò lè help ara wa ọ̀rẹ́ yẹn ò ní kókó nù o. ọ̀rẹ́ yẹn ò ní kókó nù. alábẹ́dẹ́ pẹ̀lú aláyọ̀. ọ̀rẹ́ ni wọ́n mọ̀ ọ́nú ara wọn. sì ń sọ̀rọ̀ dalẹ̀. ṣeré yín pẹ̀lú ahọ́n. ọ̀rẹ́ ni wọ́n mọ̀ ọdún ara wọn wọ́n sì ń sọ̀rọ̀ dalẹ̀. ṣeré yín pẹ̀lú ahọ́n. ọ̀rẹ́ ni wọ́n mọ̀ ọdún ara wọn wọ́n sì ń sọ̀rọ̀ dalẹ̀. ètè pẹ̀lú eyín. ọ̀rẹ́ ni wọ́n mọ̀ ọdún ara wọn wọ́n sì ń sọ̀rọ̀ dalẹ̀. báwọn pẹ̀lú eyín tó bá fẹ́ jà tó bá fẹ́ ràn sẹ́nu eyín á ká wọ́n jẹ èrè pẹlẹdẹ ìyẹn ni tàbá ti ṣọ̀rẹ́ ká máa fààyè jà sílẹ̀. tàbá ti ṣọ̀rẹ́ ká máa fààyè jà sílẹ̀. Bàbá ti ń sọ̀rẹ́. ká máa fààyè jà sílẹ̀. ni mo ṣe ní ọ̀rẹ́ mẹ̀yẹ́ ọ̀rẹ́ mẹ̀yẹ́. ọ̀rẹ́ ò fẹ́ràn ọ̀rẹ́ ò má tọ̀jẹ̀ adìyẹ jẹ̀ fún ọ̀rẹ́ o. èmi ò dọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi má dà mí o. ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́. kò má kọ́ Natasha. ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́. owó owó owó. ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́. aláyọ̀ ọ̀rẹ́ mẹ̀yẹ́. ọ̀rẹ́ mi yẹ ọ̀rẹ́ ò fẹ́ràn ọ̀rẹ́ ò má tọ̀jẹ̀ adìyẹ jẹ̀ fún ọ̀rẹ́ o. aláyọ̀ èmi ò dọ̀rẹ́ mi ayọ̀ ni o. ọ̀rẹ́ mi má dà mí o. ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́. owó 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 owó. ọ̀rẹ́ má ṣe ṣe kí ee ọ̀rẹ́. ee ee ee. ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́. ọmọdé lójó ṣùwà ní gbogbo wọn. ọmọ Jákọ́bù ọmọdé lójó ṣùwà ní gbogbo wọn. aláyọ̀ èkó ló ń pa wá pọ̀ ooo. délédélé èkó ló ń pa wá pọ̀ o. ẹgbàá ló máa kí sàn mímì o. Adekunle èkó ló ń pa wá pọ̀ o. Ọ̀yọ́ ni Ọ̀yọ́ lálábẹ́ẹ̀dẹ́ mi o. Èkìtì sálàláyọ̀ ọmọ wọn lẹ́fún àlàyé o. ìlú Gbẹ̀ngà ọmọ Agége ni níná lówó mi níná o níná bówó bá pa wá pọ̀ o lójú títì 50-50 kí kálukú gbalẹ̀ ẹ̀ lọ níná orí ẹ máa jẹ́ ògbà gbésùn lọ o ẹ̀dá ẹ máa jẹ́ ògbà gbésùn lọ o òmọ̀gbà tó wó lè wọlé dé aláyọ̀ òmọ̀gbà tájé lè wọlé dé alábẹ́dé òmọ̀gbà tí kọ́là tí pọ́hùn tí yúrò tí sẹ́fà tí náírà ń kọ́lẹ̀ kú o orí ẹ máa jẹ ògbà gbésùn lọ aláyọ̀. orí ẹ máa jẹ ògbà gbésùn lọ. délédélé. ẹ máa jẹ ògbà gbésùn lọ. Joshua. orí ẹ máa jẹ ògbà gbésùn lọ. ẹ máa jẹ ògbà gbésùn lọ. ó mọ bàtó lè wọlé dé. ó mọ bàtá jẹ́ lè wọlé dé. òmọ̀gbà tí pọ́hùn kọ́lẹ̀ kú o. orí ẹ máa jẹ ògbà gbésùn lọ. Adébáyọ̀ wọ ọmọdé nìkan Ọ̀yọ́ Aláàfin. èèyàn fẹ́ dí kìyọ̀mí Ìdírísù Ọ̀yọ́ Aláàfin. ọmọ òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà Ọ̀yọ́ Aláàfin. máa gbọ́ mi Báṣọ̀run Ìjú Ìṣàgá o
Ọ̀yọ́ Aláàfin. Àwo Èkìtì ẹ fún wa láàyè o. Ọ̀yọ́ Aláàfin. Bàbá ìyàwó ọjọ́ sí náwó jẹjẹ sí Alao. Ọ̀yọ́ Aláàfin. Bàbá ìyàwó náwó jẹjẹ sí Alao. Ọ̀yọ́ Aláàfin. Ìdírísù Àdìsá náwó jẹjẹ sí Dékúnlé. Àwo Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ Adébáyọ̀ wọn máa dé nìkan o. Ọ̀yọ́ Aláàfin. Ẹ máa wá Adébáyọ̀ wọn máa dé nìkan o. Ọ̀yọ́ Aláàfin. Adébáyọ̀ àwo Ìdírísù Àdìsá. Ọ̀yọ́ Aláàfin. Àwọn Mẹ́díkì ọmọ Ìdírísù Àdìsá. Ọ̀yọ́ Aláàfin. Mẹ́díkì ẹja mi lẹ̀ o. Agége wà o. Ọmọ Agége. Ọmọ Agége. Èmi náà Àlàó Shefiu. Ọmọ Agége. Níná Àṣìṣì. Ọmọ Agége. Ó ń bọ̀ o. Àṣìṣì ń bọ̀. Fẹ́mi Jaguar gbogbo London ń kọ́. Jaguar dà Fẹ́mi. Èpà Fẹ́mi Jaguar. Ọmọdélé mi Joshua. Fẹ́mi. Sùlíà kan ayé tòrò kan. Fẹ́mi Jaguar kan gbogbo London kan ni. Ọmọdélé mi Joshua Fẹ́mi. Jaguar Ọláoyè ń kọ́ ọmọ Akogun Dele mi Joshua aláṣẹ 5-star general wọ Ọláoyè èèwọ̀ náà mi lówó lọ́wọ́. Five-star general mi ọkọ lady kọ̀rẹ́ṣẹ̀lì ọmọ rẹ̀ Bàbá Elizabeth ọmọdélé Joshua. Bàbá Yadùn ní ọmọ Yadùn ní tó dolo Benjosi ọmọdélé Joshua. Ọmọ Akogun Joshua délédélé. Akéwèjẹ ná mi lówó lọ. Èèyàn Láwálé ọmọ lè gòfò. Ogun lówó. Èèyàn Àjàdí Adé mi. Olórí Adé mi. Èèyàn Jìnnà Babátúndé Àmọ́kèlá ní wájà ìlànì. Àmọ́kèlá ní wájà ìlànì. Gbogbo wọn lọmọ Joshua délé. Àjàdí o olórí ọ̀dọ́. Àjàdí o ọmọ alálùbá àríkà òun Àjàdí. Ọmọ Rótìmí Àǹjọ́rin gbogbo London. Ọmọdélé Joshua ní èèyàn Jaguar. Èèyàn Rótìmí èèyàn Akéwèjẹ Gòfó. Akéwèjẹ ẹwà búrò lùkù mọ́nú wájú wọn. Ọ̀nà wà lálẹ́ àwọn ogun lè jẹ́ sí ìbáboko. Gòfó ló náwó owó Shefiu Alao ogun lè wo lórin o Alao Adé o. Jaguar ló ṣe mí lálejò ní London pẹ̀lú Délé Joshua. Jaguar mo rántí ọjọ́ yẹn gbogbo mọ́tò tó ń lò
ṣèbí jágùwà ló ń jẹ gbogbo gbogbo ogun lówó. ọ̀nà fún ọ̀nà ọ̀run Dékúnlé Shefiu. ọ̀nà fún ọ̀nà ọ̀run Dékúnlé Shefiu. Àjàdí mo tẹ́gbọ́n mọ́ ṣe mi torí pé mo ń wówó. ojoojúmọ́ ayé Àjàdí lówó náà ń wá ẹ kiri billions ogúnlówó àjọ máa ṣe pàdépàdé o. olórí ọ̀dọ́ olórí ọkọ̀ ayétòrò bámúbámú ayétòrò Èkìtì olórí ọ̀dọ́ ayétòrò ọmọ ní Àjàdí Àjàdí. Àjàdí náà wà lára wo lọ́wọ́ Èkìtì o Èkìtì o bí n bá lọ ṣeré fún wọn lẹ́kìtì wà á tún fòbìnrin tó dá ṣe mí lálejò ọmọ Èkìtì o ọmọ Èkìtì jayéjayé ni ó yá ó ti ṣe èyí sí o. Káyọ̀dé dà a ó ti ṣe èyí sí o. a ó ti ṣe èyí sí o. ẹwà Àjàdí náwó Èlèkìtì olórí ọ̀dọ́ ẹni ṣòwò lẹ́kìtì olórí ọ̀dọ́ Àjàdí lẹ́rí ẹ̀ o ẹ máa wà Àjàdí mi lẹ́kìtì ènìṣó láyé tòrò. ènìṣó láyé tòrò Àjàdí ayé tòrò ẹ máa wà Àjàdí ayé tòrò. àbúrò Rótìmí ni à ń jọ rìn o Rótìmí ni Rótìmí à ń jọ rìn o à ń jọ rìn àbúrò Rótìmí ni à ń jọ rìn èèyàn alájì Wálé Ọmọlé Ọláwálé Ọmọlé èèyàn Wálé Ọmọlé èèyàn Wálé Wálé mi Wálé Ọmọlé o èèyàn Babátúndé mi ọmọ Kèlání èèyàn Gòfó èèyàn Gòfó àbúrò Lúkúmọ́nù ọmọ àjùwọ̀n Èkìtì kété ìlú Délé Joshua ló gbé tiwa ọmọ Jákọ́bù lẹ́kìtì délédélé ẹbí wọn kọ́. àwọn tó ń jagun ara níkẹjà ohun tí Délé Joshua fi jẹ́ bàbá wọn níkẹjà kò yé wọn kò yé wọn kò yé wọn. orí owó owó kò tán Àjàdí o orí oyè kò ju bàbá lọ gbogbo ara Àjàdí o gbogbo ara làdán fi ń rọmọgì orí jẹ́ òpẹ́ àtọ̀rọ̀ fọ́lùpọ́n ó ṣàyèrè àtọ̀rọ̀ fárẹ̀sà ẹ bá mi tọrọ f'Àjàdí o
ẹ̀dọ̀rọ̀ bá jàdí o. ẹ̀dọ̀rọ̀ bá jàdí o. kórówó náà jàdí o. kórí mọ̀ nílò. ẹ̀dọ̀rọ̀ bá jàdí o. ẹ̀dọ̀rọ̀ bá jàdí o. ẹ̀dọ̀rọ̀ bá jàdí o. ẹbí wọn kọ́. àwọn tó ń jagun ara níkẹjà ohun tí Délé Joshua fi jẹ́ baba ńlá baba wọn níkẹjà kò yé wọn. Kò yé wọn. Kò yé wọn. Bàbá ló jẹ́ Délé Délé mi Joshua. Gbajúmọ̀ nìyẹn ọmọ Jákọ́bù Joshua. Ọkọ ìyádùn ní Délé Délé mi Joshua. Ọkọ Lámídé Délé Délé mi Joshua. Nígbà tí mo bá ẹ dọ́dẹ̀ o. Níjọ́ tí mo bá ẹ dọ́dẹ̀ o. Ni mo mọ̀ pé kábímọ̀ kójọ ní pàtàkì ni. Mo bá ẹ yọ Délé èyí ga. Èyí ga. Èyí ga. Bí Délé bá fẹ́ náwó ẹ̀rù àbáyín. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Délé Joshua mi. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ọmọ Jákọ́bù. Ẹ̀rù ẹ̀ ó lè bà níyàn. Ọmọ Jákọ́bù.